ẹ má bínú o bàbá mi sì fúláìnù mo mọ̀ pé kò sí volume ńbẹ̀ tẹ́lẹ̀ ẹ má bínú mo kí yín ẹ káàbọ̀. báyìí ńkọ́ ẹ ṣeun ẹ má bínú. ẹ má bínú. ẹ ṣeun bàbá mi Adégbóyè. lẹ́nu yẹn máa mo ń bọ̀. ẹ lè máa wéégún gbogbo ẹ ò lè wo tiwa. ẹ lè máa wéégún gbogbo ẹ ò lè wo tiwa. gbogbo ọ̀jẹ̀ tó wà lórí gbogbo ọ̀jẹ̀ tó wà lórí òkì ẹ bá mi yá gan. ẹ yá bá mi yá gan ẹ bá mi gbogbo ọ̀jẹ̀ tó wà lórí òkì ẹ mú mi mọ̀ yá gan. gbogbo ọ̀jẹ̀ tó wà lórí kí ẹ mú mi mọ̀ yá gan. mo ti kọ ibi tí ẹ lè pè sí. gbogbo ọ̀jẹ̀ tó wà lóró kí ẹ mú mi mọ̀ yá gan. mo kí gbogbo yín o ẹ ṣeun tí ẹ tún darapọ̀ mọ́ mi lénìí. ó ti pẹ́ tí a ti ṣètò gbẹ̀yìn tá a ti ṣe léraléra báyìí. ẹ má bínú pé ó fẹ́ jọ lemọ́lemọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. no àná àti èní ó fẹ́ jọ lemọ́lemọ́ pé mo tún bọ́ta lánàá mo tún bọ́ta lénìí. ọ̀rọ̀ kan wà tí ó ń kan mí lóminú
bí ọ̀rọ̀ bí orin bàbá wa Àyìnlá Ọmọwúrà wọ́n ní ọ̀rọ̀ kan ń kan mí lóminú tí mo fẹ́ wí anígilájé sùúrù ló láyé bẹ́ẹ̀ ni so ọ̀rọ̀ tó ń kan mí lóminú òun ni mo fẹ́ kájọ sọ. Ẹ má jẹ́ kí a jọ pàjá lọ́bọ̀ fúnra wa, ẹ má jẹ́ kí a jọ gbéra wa ń gàn. Ká mú gbogbo ọ̀rọ̀ ẹ̀sìn ká mú ọ̀rọ̀ ẹ̀sìn sí ẹ̀gbẹ́ kan, ká sọ̀rọ̀ ká jọ sọ àjọyépọ̀ gẹ́gẹ́ bí ọmọ ìyá, ká jọ sọ àjọyépọ̀ gẹ́gẹ́ bí adúláwọ̀, ká jọ sọ àjọyépọ̀ gẹ́gẹ́ bí ọmọ kóòtù òjíire, gẹ́gẹ́ bí ọmọ odù tó dá ìwà, gẹ́gẹ́ bí ọmọlúwàbí. Àwọn kan tiẹ̀ máa sọ pé àwọn ò kì í ṣe ọmọ Odùduwà, ọmọ Bántà làwọn. Ká jọ sọ àjọyépọ̀ gẹ́gẹ́ bí ọmọlúwàbí, gẹ́gẹ́ bí ọmọ Bántà, gẹ́gẹ́ bí Odùduwà, gẹ́gẹ́ bí gbogbo ohun tẹ́ ẹ̀ bá ti ríra yín. Ẹ jájọ sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Wọ́n ní tí ọmọ ìyá méjì bá wọlé tí wọ́n bá jọ rẹ́rìn jáde, á jẹ́ pé wọ́n jọ ṣe èké, wọ́n jọ ṣe àbòsí, òun ló mú wọn tí wọ́n jọ rẹ́rìn jáde. Ṣùgbọ́n tó bá fajúro tí kìíní fajúro tí kejì fajúro, kẹ́ mọ̀ wípé òtítọ́ ọ̀rọ̀ ni wọ́n bára wọn sọ. Mo wọnú yàrá kan ní àná lórí Clubhouse lálẹ́ pátápátá nígbà tí mo ní mo fẹ́ lọ sùn. Mo rí wípé African American kan, Black American, tí gbogbo àwọn èèyàn wa tí wọ́n bá ti lọ ìlú Amẹ́ríkà wọ́n máa ń pè wọ́n ní àkátá, àbí bẹ́ẹ̀ kọ́? Tí àwọn èèyàn wa tó bá ti lọ sí Amẹ́ríkà, wa tá àti ìlọgan àti gbọ́ tá ti táwọn kan tí àwọn tí ò tí ìlọgan ti pè wọ́n ní akátá rí. Èmi ò rí èèyàn kan pè lákátá rí nítorí mi rí wọn rí, mi sì ní nǹkan kan láti sọ nípa wọn àbí láti pa wọn ṣe, so mi ò ní àǹfààní láti pè wọ́n ní akátá rí. Ṣùgbọ́n ní ìgbà tó yá ni mò ń gbọ́ wípé akátá ni wọ́n pè wọ́n, tí àwọn náà dẹ̀ ń fi ẹjọ́ sùn kiri wípé kí ló dé tí a fi ń pè àwọn ní akátá. Kí má wulẹ̀ díwó ná, mo wọnú yàrá yìí ní orí Clubhouse. Mo wọnú yàrá yìí, mo dẹ̀ rí ọmọbìnrin African American yìí tí ó wà, òun ló ṣí yàrá yẹn. Ó wá ń sọ̀rọ̀ wípé Jésù ti kú o, wípé kí wọ́n má wulẹ̀ tàn òun mọ́. Jésù ti kú, òun ò ní nǹkan kan ṣe pẹ̀lú Jésù. N bá wọnú yàrá, n bá nawọ́ sókè, ó dẹ̀ gbé mi wá sókè. Mo wá ní kí ló dé tó máa fi ṣírù yàrá báyìí? Ó ní rẹ́ni kankan dá ẹ lóhùn, ò dẹ̀ ní rẹ́ni kankan dúró sínú yàrá yìí. Ó ní òun mọ̀, àmọ́ ó ti tó ká máa parọ́ fúnra wa. Báwo lẹ ṣe máa pariwo Jésù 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 tó dẹ̀ yẹ wípé àwọn táwọn wà, táwọn jẹ́ African American yìí, àwọn ò rí lé padà lọ sí, àwọn ọ̀rọ̀ dẹ̀dẹ̀ sí ibi táwọn wà rèé. Jésù Jésù lòun gbọ́ títí tóun fi dàgbà, ó ti sú òun ò fẹ́ gbọ́ mọ́. N bá dákẹ́, mo ní àǹtí mi, ọmọ ìyá mi, ọ̀rọ̀ tó ń sọ yìí ní ìsìn òótọ́ ọ̀rọ̀ bó ṣe kúkú rí nìyẹn. Ó ní ṣé mo wà nínú yàrá kan gbà tí wọ́n ń sọ̀rọ̀ nípa Ìgbòho. Mo ní mi ò sí nínú, mi ò mọ̀ bóyá mo wà nínú yàrá yẹn. Ó ní no, mo gbọ́dọ̀ wà ńbẹ̀ nítorí wípé òun rántí ohùn mi yìí. Mo ní àìmọye yàrá tí mo ti wọ̀ ní orí Clubhouse. Ó ní ń pé ṣé mi ò rí ní àwọn agbára tí àwọn ancestors wa ní, wípé nísìnyí ìgbà tójú wa ti wá ńlá, ẹnìkan wá ń sọ̀rọ̀ Jésù Jésù lẹ́gbẹ̀ẹ́ òun. Jésù ti kú, ó dẹ̀ ti lọ nìyẹn, òun ò fẹ́ gbọ́ nǹkan kan nípa ẹ̀. Mo ní àǹtí wa, opinion ti ẹ nìyẹn, inú ẹ̀dẹ̀ ló máa gbé o, torí àwọn eléyìí ò ní gbọ́ o. Ó ní òun wà nínú yàrá kan, òun dẹ̀ sọ̀rọ̀ nípa Jésù. Wọ́n ṣàmú òun, wọ́n paná òun, wọ́n ní kóun padà lọ sí àárín
àwọn viewers tí òun ò ní lè rí bí láǹfààní láti gbóhùn sókè mọ́. Ó ní ṣebí wọ́n sọ pé kírísítẹ́nì làwọn, ó ní kí ló dé tí wọ́n lè wà tolerant enough. Pínrín tá máa díjú tá máa là, arákùnrin kan dẹ̀ darapọ̀ mọ́ wa nínú yàrá náà. Dúdú náà lòun náà, adúláwọ̀ lòun náà, black American ni. Ó wá ní ipe kí lady yìí kó calm down, mú kí gbogbo yín ẹ jẹ́ kí n sọ̀rọ̀ mi délẹ̀, ẹ má bínú, kì í ṣe ti àfojúdi, ẹ ṣeun tí ẹ darapọ̀. Ó ní wípé lọ́mọkùnrin bá ní calm down pé kí ló ń ṣe pé kíní kan pé òun á lecture ẹ̀ mọ́ nípa Jésù, ṣẹ̀hún pé adúláwọ̀ bíi tiwa náà lòun náà. Ó lóun á lecture wa mọ́ nípa Jésù. Lábá ní brother, the floor is yours o, à ń gbọ́ yín. Bọ̀dá bá bẹ̀rẹ̀ ló bá ní ṣé arántí Samson nínú Bíbélì yí pé Rastaman ni dàda ní ń bẹ lórí rẹ̀ nígbà tó wà láyé, yí pé èèyàn dúdú ni Samson. Mo ní bàbá, àfi bó ṣe ń sọ yìí náà àkúkú mọ̀ kan àṣàrà aka Bíbélì. Ó ní ṣèbí arántí wípé alágbára ni nígbà tó wà ní ayé, yí pé obìnrin ló bíwó, ló ba yé ẹ̀jẹ̀, ló sì pa, ló múlé ọ̀tá lọ́wọ́, yí pé dúdú ni bọ̀dá ṣó mọ̀ pé ìṣojú ẹ̀ ló ṣe ṣẹlẹ̀ lónìí. Àti wípé Jésù tá à ń sọ yìí gan ènìyàn dúdú ni. Ó lé ènìyàn dúdú ni Jésù, ó ní adúláwọ̀ bíi tiwa ni. Ó láwọn òyìnbó ló yí padà lọ́ sọ di funfun ká má bàa mọ̀ra wa mọ́, ká má bàa mọ̀ bá a ṣe lágbára tó, ká má bàa mọ̀ kankan nípa ẹ̀, kí àwọn lè bá gba gbogbo iṣẹ́ ìyanu àti iṣẹ́ ìyanu tí Jésù ṣe nígbà tí ó wà láyé, kó lè bá kí gbogbo ògo yẹn kó lè bá di ti àwọn òyìnbó. Mo bá ní ó bá tán, mo ní ló bá tán o, ẹ jẹ́ ká jọ bira wa. Mo wá sọ fún lánàá wípé èmi tó ń wò yìí o, ṣé mo pé wọ́n tiẹ̀ adúláwọ̀ ni ẹ́, ṣùgbọ́n ilẹ̀ Amẹ́ríkà lọ bí ẹ sí, torí wípé àwọn baba ńlá ẹ̀ wọ́n kó wọn lẹ́rú kúrò ní ibi tí wọ́n wà tẹ́lẹ̀ lọ sí Amẹ́ríkà. Ní ìsìn o mọ ibi tó o ti ṣẹ̀ wá, má bínú pé mo ní láti padà sẹ́yìn láti rán ẹ létí irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Mo ní ṣùgbọ́n èmi tèmi ń bá ẹ sọ̀rọ̀ yìí, mo mọ ibi tí mo ti ṣẹ̀ wá, mo mọ ilẹ̀ tí mo ti wá. Àmọ́ ńgbà tí wọ́n bí mi sórí ilẹ̀ náà, èmi ò mọ àti ìkókó títí tí mo fi dàgbà, tí mo fi tójú bọ́, ni mo fi kọ́ nípa ẹ̀sìn mùsùlùmí, ni mo sì ti fi kọ́ nípa ẹ̀sìn kìrìsìtẹ́nì, tí ẹnikẹ́ni kankan nígbà náà nílé ìwé wọn ò kọ́ wa nípa àwọn baba ńlá wa àti bó ṣe lágbára tó, irú ènìyàn tí wọ́n ń ṣe àti irú ayé tí wọ́n gbé nígbà tí wọ́n wà nílé ayé. Láti ọmọ àgbékọ́rùn roko ni mo ti ń gbọ́ la ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Láti ọmọ àgbékọ́rùn roko ni mo ti ń lo hijab, ni mo ti ń lọ sí NASFAT. Mi ò ní gbàgbé gbogbo ìgbà tá à ń lọ sí NASFAT, a ní jẹun bá a ṣe kéré mọ́ tó, a ní jẹun kúrò nílé. A máa mú owó dání, 1 naira, oníkálukú máa mú 1 naira ìdání. NASFAT la máa ti ra puff puff, NASFAT la máa ti jẹun, la máa ti jẹ puff puff tá máa ti mú mi sí títí tá máa fi délé lọ́sàn-án. Nítorí wípé kí ni mò ń lọ kọ́ èdè elédè, mo sì ń lọ kọ́ àṣà aláṣà, mo dẹ̀ ń lọ kọ́ nípa bàbá òun bàbá. Nígbà tí mo tún dàgbà díẹ̀ sí, afẹ́fẹ́ ayé tún gbé mi, ọ̀kadà tún gbé mi ya ìdí kìrìsìtẹ́nì. Mo tún wọnú Christianity. Lótìtọ́ nígbà tí mò ń lọ léèwé, wọ́n ní ká mú nínú IRK, Islam Religion Studies, àti iṣẹ́ IRK àbí IRS ló ń pè,
àti IRK ló ń pè náà àti CRK Christian Religious Studies ká mú kan nú àwọn méjèèjì tá a fẹ́ kọ́. Ẹ jẹ́ má gbọ́ mi o. Nígbà náà mo wò wípé a kún lọ lé kéwú àwọn ẹbí mi ńgbà náà àwọn náà wò pé à ń lọ lé kéwú la bá mú CRS. Nítorí wípé kí ni kò ṣàǹfààní láti fẹ́ wọ́n fẹ́ kọ́ yín nípa ìṣẹ̀dálẹ̀ ilẹ̀ Yorùbá ilẹ̀ Kóòtù Òjìrè kò sí yẹn àti kékeré ni wọn ò ti kọ́ kò ṣe ní ìsìn lọ́n sọ pé wọ́n yọ history tí wọ́n kọ́ wa nígbà tẹ́mi gan wà nílé ìwé history nípa bàbá ni mo rántí dáadáa. Now I can't even remember what they taught us nínú history torí mi ò gbọ́ nǹkan kan bí Iléṣà bí Àgbòǹgbò Àkàlà ń bẹ̀ mi ò gbọ́ nǹkan bí Baṣọ̀run Ògúnmọ́lá kódà nílẹ̀ ńlẹ̀ ń bẹ̀ yẹn kí ló ń porúkọ eléyìí ti Ìlọrin yìí Àfọ̀njá ti ìlú Ìlọrin mi ò gbọ́ nǹkan kan nípa ẹ̀ títí tí mo fi parí ilé ìwé girama. In tí mò ń kọ́ nípa ẹ̀ ni láti ìbẹ̀rẹ̀ Bíbélì títí di end ni wọ́n kọ́ wa mo sì rántí máàlì tó kọ́ mi ní CRS nígbà náà bí wọ́n sì ṣe ń fi ẹ̀kọ́ kìrìsìtẹ́nì kọ́ mi nílé ìwé tí n bá tún délé mo máa lọ lé kéwú rọ̀lẹ́ màá tún lọ kọ́ ti tàwọn mùsùlùmí tí wọ́n sì bí mi dá kí n má lọ. Ṣùgbọ́n àwọn tí mò ń sọ yìí àwọn ẹbí mi yìí wọn ò kọ́ mi nípa ti bàbá tó bí bàbá mi wọn mọ̀ ń pa ẹ̀gbọ́n débi tán mi mọ̀ bóyá àwọn gan mọ̀ ń pa ẹ̀ débi tán máa kọ́ mi débi tán máa wá kọ́ mi nípa Baṣọ̀run Gáà àbí Líṣà bí Àgbòǹgbò Àkàlà àbí Mọ́remí Àjàṣorò ta ni nínú gbogbo yín tẹ́ ń wò mí tẹ́ tún sì máa wò mí ẹ má parọ́ fúnra yín o láti kékeré yín lẹ máa sọ wípé Olódùmarè ń gbọ́ ẹ ti mọ̀ nípa Mọ́remí Àjàṣorò láti kékeré. Now ibi tí mò ń bá bọ̀ nìyẹn àtìgbà tí mo wá dàgbà láti kékeré tán ti ń kọ́ mi yẹn wọ́n jẹ́ kí n mọ̀ wípé Jésù ènìyàn funfun ni ènìyàn pupa ni òyìnbó ni wọ́n jẹ́ kí n mọ̀ wípé Jésù ará Bẹ́tílẹ́hẹ́mù ni wọ́n bí síbẹ̀ ni wọ́n jẹ́ kí n mọ̀ wípé Jésù ó ní nǹkan ṣe pẹ̀lú Kénáánì ó ní nǹkan ṣe pẹ̀lú Ísírẹ́láìtì ó ní nǹkan ṣe pẹ̀lú Róòmù Jésù tá à ń sọ yìí ó ní nǹkan ṣe pẹ̀lú Júdà àbí ẹ ó mọ̀ pé ní kìnìún ẹ̀yà Júdà ẹ mọ̀ pé ní Ọlọ́run Ísírẹ́lì àgbàlẹ̀ ṣe pé ẹ ṣáà ń pè ní oríṣiríṣi orúkọ gbogbo ìlú Jerusalem everything là ń pè láti kékeré kódà níbi tí wọ́n kọ́ mi ní ẹ̀kọ́ Bíbélì dé níbi tí mo tún ní ìgbàgbọ́ nínú ẹ̀dẹ́ mi ò nígbàgbọ́ wípé Jerusalem Israeli Róòmù ipò wà láyé tá a jọ wà yìí. Gbogbo ìrònú mi ni wípé gbogbo àwọn ìlú tí mo dárúkọ yìí tó wà nínú Bíbélì inú ọ̀run nìkan lẹ ti lè rí wọn. Nígbà tí mò ń dàgbà bọ̀ la máa ń kọrin Jerusalem tọ̀run orí mi ìlú mi ilé mi tí ń bá kú ẹkún ìbùkún mi ibi ayọ̀ nígbà wo ni èmi ò rojú rẹ Ọlọ́run mi. Báwo ni nínú ọkàn tí yín bẹ́ ṣe máa kọrún orin yìí tẹ́ ò ní feel connected? Ó dùn láti gbọ́, ó dùn láti kọ, ó dùn láti sọ. Èmi kọ́ títí tí mo fi dàgbà ni mo sì ń dúró dejọ́ tí màá kú náà tí màá lọ rí Jerusalem tọ̀run. Téèyàn bá wá sọ fún irú èmi yìí nígbà náà wípé Jerusalem kan wà nínú ayé tí a jọ ń gbé yìí màá ní kó tutọ́ ẹ̀ dànù òdì àdáni. Jerusalem tèmi ọ̀run ló wà. Now wọ́n kọ́ mi ní gbogbo nǹkan yìí mo kọ́ dàgbà mo gbà wípé ènìyàn funfun ni Jésù
mo gbà wípé òun lẹni tí a fi oyún ẹ̀mí mímọ́ ní, mo gbà wípé tí a sì bí lọ́nà àrà, mo gbà wípé àwọn àgbààgbà mẹ́ta wọ́n lọ tí wọ́n mọ̀ díẹ̀ ta, wọ́n lọ síbi tí wọ́n bí Jésù sí, wọ́n sì ṣe kíni, wọ́n sì ta á lọ́rẹ. Now òyìnbó tó wá panupọ̀ tó wá sọ wípé a fool at 40 is a fool forever. Wọ́n mọ ohun tí wọ́n ń wí. Wọ́n mọ̀ wípé láti ọmọ píníṣí títí dé àgbékọ́rùn lóko, títí dé ọmọ tó tójú bọ́, tó tó lé ọkọ lọ, tó tọ́mọ bí lẹ́yìn tó bímọ tán, tó ti ń retí wípé ọmọ tó bí kóun náà máa bímọ nílé ọkọ, tó bá tún ṣì wà ní foolish as foolishness that they have taught you. That means o lè gbọ́n mọ́ tó máa fi kú. Òyìnbó ti ronú ẹ̀ láti ilẹ̀ bẹ́ẹ̀ pé ó pẹ́ bóyá o gbogbo irọ́ o gbogbo ìtọ́ tó ń pa fún ẹ láti ìkókó tó o bá máa fi tó 40 láyé ẹ, ìwọ náà ṣáà ti free. Wọ́n ní wípé béèyàn bá ti ẹ̀ ń gbé nílé èèyàn tó ń gbé kiri tó bá máa fi 30 wàá ṣáà ti kó kúrò ńbẹ̀. Wọ́n náà máa kọ́ ẹ̀kọ́ ní gbogbo ìgboro ayé, gbogbo ẹ̀kọ́ tó bá ń kọ́ ní ìgboro ayé yẹn ló máa mú pọ̀, ló máa wò pé ok eléyìí ò da, eléyìí da, eléyìí tọ́, eléyìí ò tọ́. Now mo ti wá gbọ́n, ṣé wọ́n flag ni? Èmi ò rí wípé wọ́n flag ń bí o. Ẹ jọ̀ọ́ ẹ bá mi kọ síbẹ̀, ṣé ẹ̀ ń gbọ́ mi àbẹ́ ò gbọ́ mi? Ẹ bá mi kọ síbẹ̀ o. Tẹ́ ẹ bá ń gbọ́ mi ẹ jẹ́ kí n mọ̀, ẹ jẹ́ ń wo orí bí ìpè àwọn flag mi. Okay, I think I'm still on. Òṣàtọ́lá Adéní náà ni mo wà. Okay, mo ń bọ̀. Ṣé wọ́n flag mi ni? Ẹ bá mi kọ síbẹ̀. Okay, ẹni ẹ lè gbọ́ mi. Bàbá mi àbí ìyá mi Sipraino àbí kí ni Maria, mo ń bọ̀ ń bẹ́ẹ̀. Mo ní kí ló ti ń porúkọ ẹ̀, ẹni à ń gbéyàwó bọ̀ wá bá kì í garun. Lẹ́yìn tí wọ́n ti ń kọ́ mi, tí wọ́n ti nù mí ní gbogbo àwọn ọ̀rọ̀ yìí láti inú oyún títí dọmọ ọwọ́ títí tí mo fi rí bí mo ṣe rí yìí. My old self at my age, at my own age now, tí mo ti wá gbọ́n, tí mi ò gọ̀ mọ́, mo wá sọ nínú ara mi wípé àwọn baba ńlá mi ni mo fẹ́ máa ṣe ohun tí wọ́n ń ṣe. I have accepted another identity that wasn't mine from my birth up till when I changed. Tí mo sọ pé mo ti gbọ́n, mo fẹ́ dá wà, mo fẹ́ ṣe ohun táwọn baba ńlá mi ṣe. Mo fẹ́ rí bí àwọn baba ńlá mi ṣe rí. I want to accept myself for once. I want to stop being like other people. I want to love and cherish who I really am. Mo fẹ́ nífẹ̀ẹ́ gbogbo nǹkan tó bá ní ṣe pẹ̀lú àwọn baba ńlá kú baba ńlá mi. Àwọn tí wọ́n ṣẹ̀ mí wá sáyé, àwọn tó tẹ ilẹ̀ mi dó. Àwọn tí wọ́n jà fitafita láàárọ̀, tí wọ́n kú lọ́sàn, tí wọ́n kú lálẹ́, tí wọ́n kú àwọn ẹlòmíì nínú wọn tá ò tiẹ̀ gbórúkọ wọn mọ́, wọ́n kú tìrùntìrùn, wọ́n parẹ́ nínú ayé nítorí wípé kíni, kí èmi yìí kí n lè ní ibì kan tí máa sọ wípé orísun mi rèé, ibi tí mo ti ṣẹ̀ wá rèé. Àìmọye àwọn baba ńlá kú baba wa tí wọ́n kú sójú ogun, tí wọ́n ì tí níyàwó, tí wọ́n ò tí ní ọkọ, tí wọ́n ò tí bímọ, tí wọ́n jà, tí wọ́n dẹ̀ kú.
nítorí wípé lórí wípé àwọn ìran tó ń bọ̀ wọn ò gbúdọ̀ ṣẹrú, wọn ò sì gbúdọ̀ má lórírun. Now nobody níbi tí wọ́n rí mi tán, wọ́n tọ̀ mí tán láti ìkókó títí dìsìn, nobody tó rí wípé nǹkan tí a jẹ ọmọ yìí ni wípé ká kọ́ who she really is, ká kọ́ ní identity tiẹ̀. Now you teach me about other people's identity, who they were and how they were so great before they died. And I never knew wípé àwọn forefathers tèmi wọ́n great ju àwọn wọ̀nyí tẹ́ ń sọ fún mi yìí lọ. Ṣé wá rí gbogbo nǹkan tó wá ṣe fún mi láti kókó yẹn ò wá dùn mí o, kò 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 dùn mí o. N tó wá ń dùn mí jù nílé ayé yìí ni wípé èmi náà ti rò ó, mo ti rò ó pé eléyìí tí àwa adúláwọ̀ pàápàá jùlọ àwa tá a pèrà wa ní ọmọ kóòtù òjìrè tójú wa ti ń là lọ́kọ̀ọ̀kan èjèèjì yìí, mo mọ̀ wípé àwọn kan máa dé lọ́sàn-án kan òru kan. Àwọn òyìnbó ni mo rò pé wọ́n ń ṣe tẹ́lẹ̀, ipe wọ́n á tún lọ wábi tán máa dè wá mọ́ tá ò fi ní bọ́ níbẹ̀. Wọ́n máa wábi tán máa chain wa mọ́ pókè ojú yín ti fẹ́ máa là àbí a máa lọ dè yín mọ́ bòmí. Ìkan tó wá disappoint mi jù ní wípé kì í wá ṣòyìnbó ló tún wá fẹ́ dè mí mọ́lẹ̀ sí, dúdú ẹgbẹ́ mi ló tún wá fẹ́ mú mi dè mọ́lẹ̀ níbi tí mo lérò wípé mo ti escape, níbi tí mo lérò wípé ojú mi ti là, níbi tí mo lérò wípé kò sí àwọn tẹ́ lè fi bò mí lójúmọ́, mo ti já kùtùkùtù. Àṣé mo tanra mi ni. Àṣà àwọn kan wà tó yẹ wípé àwọn gan wọn táyé yìí máa fi parẹ́, àbákú laṣọ àwò ni. Now back to my discussion. Ọmọkùnrin yìí bá bù ṣe gàgàrà ló bá ní wípé Jésù ènìyàn dúdú ni. Mo kọ́kọ́ rẹ́rìn òyìnbó. Ènìyàn dúdú ni Jésù. Ó ní bẹ́ẹ̀ ni, they have kept it from us all along. Láàárín èmi àti yín, kí ni ìtumọ̀ Jésù ní èdè ọmọlúàbí, ní èdè ọmọ Odùduwà? Àwọn kan á máa pè ní Yàṣúà. Yàṣúà tèmi gbọ́ yẹn ó fẹ́ jọ ti Joshua létí mi. Ẹjọ́ báwo ló ṣe tàn mọ́ Adébùkọ́lá Akọ́ládé? Báwo ló ṣe tàn mọ́ Ìdòwú Ògbó? Báwo ló ṣe tàn mọ́ Káyọ̀dé? Báwo ni Jésù ló ṣe tàn mọ́ Kẹ́hìndé àti àwọn orúkọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní ilẹ̀ kóòtù òjìrè? Mo béèrè lọ́wọ́ gbogbo wa, àwọn orúkọ tí wọ́n fún Jésù yìí báwo ló ṣe tàn mọ́? Kí má tún tàn yín jẹ o, wọ́n tún ní Muhammadu dúdú ni o, kì í ṣe funfun o. Black people, una go remain inside that slavery. Now ẹ sọ wípé Jésù èèyàn dúdú ni, so you can be comfortable with your chains, so you can be comfortable nínú ẹ̀sìn àjòjì tí wọ́n fi kó àwọn bàbá ńlá kú bàbá yín lẹ́rú. Now ẹ̀yin ti lọ ṣe ìwádìí tiyín, ẹ wá yí wípé Jésù ènìyàn dúdú ni, so that you can embrace another new identity for yourself. Isn't it? And trying to do away, always pushing your forefathers further apart, away from you. You know what you do?
to yourselves. It's just as if kí èèyàn jí láàárọ̀ kùtùkùtù kó ní bàbá yìí òun ò mọ̀ mọ́, bàbá yìí kọ́ ló bí òun, bàbá yìí kọ́ ló mọ òun, bàbá yìí kọ́ ló fún ìyá òun lóyún òun, tó dẹ̀ jẹ́ pé bàbá ẹ̀ ló bí ẹ. Tí bàbá ẹ̀ bá ní èmi lọ́mọ ẹ̀ mi ò mọ yín rí o, báwo ló ṣe máa rí sí yín tọ́mọ yín bá ṣe bẹ́ẹ̀ fún yín? Now nígbà tí mò ń dàgbà bọ̀ ni mò ń gbọ́, ìgbà tí mò ń dàgbà bọ̀ ni mò ń gbọ́rọ̀ Lísàbí Agbòǹgbò Àkàlà. Ìyá bàbá mi ó mà dá kéèyàn gbé pẹ̀lú arúgbó, ó ní bàbá kan tó wà lẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀bù ìyá bàbá mi gbà yẹn, wọ́n máa ń pe bàbá yẹn ní Dúdú Yẹmí. Bàbá yẹn ó kọ́ ilé ẹ̀ níbi old ancient house yẹn, ó wá fi àwòrán Lísàbí Agbòǹgbò Àkàlà ó ṣe sculpture ẹ̀ báyìí, ó ṣe sí ẹnu ọ̀nà ilé yẹn torí wípé ọmọ Abẹ́òkúta ni bàbá yẹn. Ó wá kọ́ síbẹ̀ wípé orí òkè Olúmọ àti ó wá kọ Lísàbí, I think ó kọ èmi lọmọ Lísàbí lórí òkè Olúmọ àbí nǹkan ni bàbá yẹn kọ, mi ò ní gbàgbé bó mi ò rántí bó ṣe kọ dáadáa mọ́. Ilé yẹn ló jẹ́ kí n mọ̀ wípé èèyàn kan wà tó ń jẹ́ Lísàbí. Tí n bá dẹ̀ rí tí àti kékeré yẹn tí ìyá àgbà mi bá kọjá níwájú ilé yẹn ló máa kí bàbá yẹn pé ó máa kí bàbá yẹn délédélé, ọmọ Lísàbí Agbòǹgbò Àkàlà, ọmọ kìíní kan àtúkọrin ayọ̀máyọ̀máyọ̀ lábẹ́ Olúmọ. Àwọn tó jẹ́ kí n mọ̀ wípé èèyàn kan wà tó kú fún mi tó ń jẹ́ Lísàbí Agbòǹgbò Àkàlà. He died for me. He lived amongst people like me. He fought for the land that I enjoy to call my own. Orí ilẹ̀ tí mo ti dàgbà, tí mo ti ṣèwé, irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn ló kú fún ilẹ̀ yẹn. Now Báṣọ̀run Ògúnmọ́lá ti ilẹ̀ Ìbàdàn, ó kú fún wọn ní Ìbàdàn, ó jagun. They lose a lot of things. They lose their lives. They lose their good health just so we can call Ìbàdàn our own today. What did Mọ́remí Àjàṣorò did? Tani nínú yín láti kékeré tó mọ̀ nípa Mọ́remí Àjàṣorò? Who taught you about her? Nobody. All you learned láti kékeré ni Jésù Ànábì, Jésù Ànábì, Jésù Ànábì. And you so much love to name your children after these people's names. Because their name ó rẹwà ju Lísàbí, orúkọ Lísàbí Agbòǹgbò Àkàlà lọ. Orúkọ tí wọn ó wà modernized ju orúkọ Mọ́remí Àjàṣorò lọ. Orúkọ ẹ̀ ó wà modernized ju Ògúnmọ́lá lọ. Kúrúnmí Ààrẹ Ọ̀nà Kakanfò, orúkọ ẹ̀ náà ó wà, orúkọ àwọn yẹn ó wà modernized ju ẹ̀ tiẹ̀ lọ. But they fought for your fucking land that you call yours today and died for it. You should be ashamed of yourself. We all should be ashamed of ourselves. Now, nígbà tá wá dàgbà bọ̀, a máa wo fíìmù Jésù. Wọ́n máa fi ọmọkùnrin kan ṣe fíìmù Jésù. Fíìmù tá fi ọmọkùnrin yẹn ṣe. Ẹ wá lọ mú fọ́tò ọmọkùnrin yẹn. Tẹ́ bá dé ọ̀tà eléyìí, fọ́tò ọmọkùnrin yẹn lè máa bá ń bẹ̀. Tẹ́ bá dénú yàrá eléyìí lẹ́nu ọ̀nà, ọmọkùnrin yẹn lè máa bá fọ́tò ẹ̀ ń bẹ̀. Tẹ́ bá dé inú mọ́tò ẹlòmíì, wọ́n lẹ̀ síkà yẹn mọ́ ni. Ní èèyàn tí wọ́n kàn fi represent Jésù nínú fọ́nrán, nínú fíìmù. Don't you think you are a fool? We all have been fooled. We fooled ourselves the more. Now, ẹ wá ń gbé fọ́tò ọmọkùnrin yẹn kiri, ó máa gbé sínú church, White Garment Church, name it, ó wà ńbẹ̀. Now tẹ́ wá lo fọ́tò bọ̀bọ́ yẹn wá bọ́ síta wá sọ fún yín pé ẹ má lo fọ́nrán òun mọ́, òun ẹ̀ ń ṣe Jésù. Actor lásán lòun, ìgbà tóun dẹ̀ ti àti ẹ̀ òun ti gbowó tòun.
ẹ má lo photo òun mọ́ láti fi represent Jésù nínú ilé yín àbí anywhere. People still turn deaf ears. They still bow down to him. When we have the sculpture of all these our strong men and women, none of you deem it fit to bow to their sculpture. Those are your forefathers. Those are your mothers that fought for the land. You can come out to call yours today. They should be ashamed of us wherever they are. You can't even name your children ní orúkọ àwọn tó tẹ ìlú Ẹdó, because you love other people's identity. You want to be like them. You want to act like them. But you can never be like them. Rebi tí wọ́n ní Jésù ti wà ní. They are progressing. Gbogbo ìdílé Jésè, ẹkùn ọkàn Fáráò, báwo lẹ ṣe máa ń gbàdúrà yín yẹn náà? Ọlọ́run jẹ́ Ọlọ́run Ísírẹ́lì. Ọlọ́run Israel. You wait for Ọlọ́run Israel kó wá ràn yín lọ́wọ́ nígbà tí Israel ń kọ́ àwọn ohun ìjà olóró tó yẹ wípé ó lè pa gbogbo ìlú yín run lẹ́ẹ̀kan náà tó bá send ẹ̀ sí yín. Israelites were not waiting. They are not waiting even up till now for their Jesus that you so-called this Jesus to come and save you in your own land. They will get time. They know they wait for them. Then they build waiting go fee wipe your entire generation in a twinkle of an eye. Why do you think they are so much respected and feared even by America themselves? Because of these weapons. They're not waiting. They won't wait. Like you have always folded your hands to wait for him, God in heaven, to come and save you. They won't wait for you. China. I want Chinese. China ni mo máa ń wo fíìmù wọn sin gbogbo eré ìwèrè tí wọ́n ṣe ní eré Yorùbá, eré Yorùbá yín tí ẹ ń gbọ́ yẹn. Èmi ò ń wo irú ẹ̀ mọ́. Eré tẹ́ bá fẹ́ mọ irú èèyàn tẹ́ jẹ́, go back and watch China movies. Watch their ancient movies. You would cry and you would be ashamed of yourselves. China, wọn ò ever sọ wípé Jésù ló bá wọn. They bow down to their sculptures. They are Buddhists. And they so much believe in their ancient tradition. They be wipe. They so much cherish and protect it. Toya wipe. Up till now, tó bá dé àwọn ibi kan ní China, oògùn ìbílẹ̀ wọn ló máa lò fún ẹ. Oògùn ìbílẹ̀ wọn ni wọ́n máa lò fún ẹ. Àwọn China ní market wise, ní economic wise, almost all the whole world, including the great America, they use China products. They do businesses with them. They see them as business tycoon, business mogul, business administrators, because they do things cheap. They invent things, they make it more cheaper and even more affordable for the whole world. Oni owo le afford it lateral. And your people go there to buy things from them. No àwọn aborisha. If you are a good Christian today and you use China things, consider yourself a fake Christian. If you are a good Christian today, good Muslim today, you use China phones, you use China gadgets, electronics in your houses,
or you are using a car tó jẹ́ wípé China ló ṣe, Hyundai, Kia, Rio, gbogbo àwọn irú mọ́tò bẹ́ẹ̀ yẹn, then you just a fool. Inú mọ́tò àbọ̀rìṣà ló jókòó sí, ó mọ nǹkan tí wọ́n sọ sínú mọ́tò yẹn kó tó di pé máa ṣiṣẹ́ lọ́wọ́ tiẹ̀. That aside, let us go to India. That is where you people run to when you have a very severe medical problem. When you need the best doctors in the world to attend to you, your sorry self, your downcast self. Inú máa bí mi, tínú bá ti bí mi, máa sọ àwọn òyìnbó yìí. Ìwọ tó jẹ nǹkan kan lójú ara ẹ̀, tó dẹ̀ jámọ́ nǹkan kan lọ́wọ́ ara ẹ̀. Because o jámọ́ nǹkan kan lọ́wọ́ ara ẹ̀ ni, tó bá jámọ́ nǹkan lọ́wọ́ ara ẹ̀, you would not sit back and wait for other people's forefathers to save you from whatever misery you might have been going through. Now, tó bá sick, tó ní kidney problem, tó ní kidney kan problem, tí egungun ẹsẹ̀ kan, tí wọ́n rí tó ní gbóbì, tí wọ́n rí tó anywhere in the world, you have a problem, internal problem with any of your organs. You go to India and search for the best doctor. Are you not great by doing so? You're so great. No one is greater than you. You go to India and start looking and searching for the best doctor with your millions. You know, you look like a hungry fool, looking for food to eat, looking for who to treat you in another man's land, where they worship cow, where they worship àwọn ère tó yẹ wípé ó máa nírù, àwọn ló ń dọ̀bálẹ̀ fún, àwọn ère tó máa lọ́wọ́ bíi mẹ́wàá, àwọn ló ń dọ̀bálẹ̀ fún. But yet you go to these people because you're sick, you need them to treat you. What is the source of their medications? You don't know, and you don't want to care to know. Nǹkan tó pòpọ̀ fún ẹ yẹn, tó fẹ́ gbé fún ẹ, kó fẹ́ gbé fún ẹ pé kò mú. Tí kò bá sí ẹnì kíní, ẹnì kejì, ẹnì kẹta tó ti wá ń jẹ́rìí sí wípé wọ́n treat òun, ara òun bá yá lọ́gán. Gbogbo nǹkan yìí kò ní di ìlú mọ̀ọ́ká tó báyìí. Kò ní popular tó báyìí pé when you're sick internally, you go to India and you get it done with. You come back hale and hearty. Just because they decide to treat you ní ìlànà ìṣẹ̀ṣe tí wọ́n traditionally tàwọn. Have they ever told the world how they do these things and how they treated you? And what are the things tí wọ́n pò papọ̀ tí wọ́n fi treated? Is it just by using pharmaceutical bí báwo ló ṣe ń pè paracetamol àti chloroquine òun ló fi treat yẹ? Ṣé mọ̀ pé paracetamol àti chloroquine yẹn kò sí l'America, kò sí ní London, kò sí ní the whole of Europe, that you have to carry yourself and go to India to get treated? Are you not thinking? What runs through your little dear brain when you do these things? When you see, oh, you see so person, iye báyìí ló ní ó kú o, tá máa fi gbé lọ sí India o, tá máa lọ fi treat it. What makes you their own doctors, their own physicians, their own gynecologists, their own all surgeons greater than yours? They accepted themselves. They accepted their tradition. They accepted who they are. They believed they are Indians, and Indians they would be. They have never stooped so low to compare themselves with
the good Israel that is in your mind, the good Jerusalem, the good Bethlehem, the heavenly Rome that you always clamor to be like. They were bold enough to accept themselves for who they are. Get it straight. So, in their self, they can discover who they really are and how powerful they are, and use it to turn the world around, chasing them for who they are, looking for answers when it comes to health issues. You go to them. When are you going to accept yourself for who you are? When are you going to stop chasing shadows, looking for how to change your identity? The more you wash this skin, the more black it gets. Níwájú àwọn òyìnbó yìí, the more tó bóra sí, the more you look more horrible to them. The more you cannot run from who you are. You can't. You can't just run from it. That is you. You will never change. In as much as you want to change and you want to be like them, to them you are even more worse. You are meaningless. You have the self-hate for yourself that you would want to hurt your skin for them just because you want to be like them. And to them, the more you ridicule yourself, the more downgrading you would become in their presence. Oh, le to bataisem. Oh, le to. Oh, le to. You can't compare to them. Who are you? Who you be? Now, you have refused to accept yourself for who you are. And you have always seen them as the higher being, very closer to God. Lẹ́yìn Ọlọ́run òyìnbó ni. Ó ti gbà ká mú pé bó ṣe wà, you are low life. And you have to depend on them. You have to stay under them to be trampled on. And so they do that at wish. Lẹ́yìn tí wọ́n ṣe gbogbo yẹn tán, wọ́n rí pé ó ti subdue ara ẹ̀. There's no need, there's nothing. Gbogbo homework yẹn ti ṣe láàrin ara yín fúnra yín, and you continue to do that to yourselves. Now, why wouldn't they see you as ẹni tó yẹ kí wọ́n pa, kí wọ́n gba ilẹ̀? Because you are meaningless. Hey, gbọ́n nǹkan tó sọ ni, only the black people, they are trash. Leave them to die. Anything bad, go and test it in Africa. Anything, tẹ́ bá mọ̀ wípé yes, ó lè yíwọ́. Any vaccine tó lè yíwọ́, tó lè pààyàn, tí ò ní jẹ́ kéèyàn bímọ mọ́ tó máa sọ wọ́n di barren. Àwọn ní kẹ́ lọ gbé lọ bá. That is your trash can. Africa is your trash can. While Africans are thinking of Jerusalem as their home, as Rome as their heaven land, as you are looking at Israel, when you die, you are going to see Israel in heaven. I told the guy yesterday, I said, what if I tell you I don't want to go to heaven? He said he's sorry for me. I said, I'm not sorry for you. I'm more sorry for you. I am to be more sorry for you. He won't suffer me. We went to rip mo first suffer mo suffer me oh Lord. What is your own problem with that? I don't care about heaven or whatever they have to do there. Me okay. I don't want to go there. Wherever my own ancestors man lọ nígbà tí wọ́n bá kú tán ibẹ̀ ni mo fẹ́ lọ. Tí àwọn babaláwo sì jẹ́ kó yé wa wípé wọ́n pè bẹ̀ ní ọgbà ìtẹ̀rọ̀.
Now you now look at me wípé mo stupid àbí mo ti ń go crazy. Fine. Do you know that the China also have the same, almost the same belief with us? They believe when you die, there is another life. You're going to come back as someone else. Come out. Mabo, when they're coming. Now, àwọn China believe pé tó bá kú, mabo, ṣílẹ̀kùn. Mo ń bọ̀. So, now, láàrin èmi àti yín, ní àárín èmi àti yín, ṣé àsìkò tí tó ẹ̀kọ́ tí ìfojú mímu hàn nínú ọ̀rọ̀ ẹ̀sìn àjòjì láàrin èmi àti yín? I just want to know. When are you going to start thinking about yourself? When are you going to start loving yourself? When are you going to start knowing about your real self? When are you going to stop preaching about other people's forefathers, other people's religion, other people's tradition, other people's ISESE, their own history? When? Tó bá béèrè lọ́wọ́ ọmọ ọdún 5, ọmọ ọdún 4 mi nínú Róòmù yìí pé báwo ni ìtàn Róòmù ṣe jẹ́, ó máa sọ fún ẹ now. When are you going to start teaching your children about yourself, your forefathers? If you don't know about them, go and learn. Ẹ ṣeun bàbá wa Adégbóyèga Adéyẹmí. Ẹni kí ló dé tí àwọn ìyá wa fi máa ń pe àwọn ọmọ wọn lọ́kọ wọn, pé ṣé kìí ṣe irọ́ ni? Ọkọ wa ni wọ́n jẹ́, ọkọ wa làwọn ọmọ wa jẹ́. Nítorí wípé ìdí tí ìyá fi máa ń pe ọmọ lọ́kọ ni wípé wọ́n mọ̀ wípé kódà wọ́n máa pè lólówó orí mi o, wọ́n á tún pè ní baálé mi náwọn ìyá mi. Ìdí ni wípé nítorí wípé lọ́jọ́ alẹ́ àwọn náà ló máa ṣọkọ fún wa, àtobìnrin wọn àtọkùnrin wọn. So ìdí nìyẹn tá fi ń pè wọ́n ní ọkọ wa. Ọkọ wa náà ni wọ́n jẹ́. Ẹ rí pé wọ́n máa ń pọ ọmọ mi, ọmọbìnrin mi wá níyàwó bàbá ẹ̀. Òun náà ló máa tọ́jú bàbá ẹ̀ tó bá dàgbà.
ló máa tọ́jú ìyá àti bàbá ẹ̀ papọ̀, so ọkọ wa ni wọ́n. Ẹ ṣeun. So kí ni mò ń sọ, ìgbà wo, ọdún wo, ọjọ́ wo la máa tó fẹ́ gbọ́n? Èmi lérò wípé òyìnbó ló tiẹ̀ máa wá bó ṣe máa tì wá mọ́nu galo sí. Mi ò mọ̀ páwa èèyàn dúdú la máa tún tira wa mọ́bẹ̀ sí. Ta sọ wípé èèyàn dúdú ni Jésù. So kí ni ìtumọ̀ yẹn? Ni wípé kí n gbàgbé láti ṣe research nípa Èṣù, kí n gbàgbé láti ṣe research nípa Ṣàngó, Ọya, Ọbàtálá, Ògún, gbogbo wọn bẹ́ẹ̀ yẹn, kí n gbàgbé Ọ̀ṣun, Yemọja, kí n gbàgbé láti ṣe research nípa wọn, Ajé Olókun, Asọ̀rọ̀dayọ̀, èèyàn bíi tèmi ní tẹ́lẹ̀ kó tó di pó lọ. Kí n gbàgbé láti ṣe research nípa wọn, kí n wá máa mú Jésù, kí wá sọ pé so Jésù kan tiẹ̀ ń kọ́ mi láti jọjọ́ yìí pé èèyàn funfun ni, àṣeyàn dúdú ni, so kí n tún wá túnra mi dè mọ́nú galo ẹ̀sìn. Àwọn mùsùlùmí tiẹ̀ ti ṣe yẹn tipẹ́tipẹ́. Wọ́n máa tún máa pe Muhammad, wọ́n á ní Adéwálé Muhammad, wọ́n á pe Ọlámbí wọn nú Muhammad, kíní kan Muhammad. Muhammad is Muhammad. Ó nítumọ̀ nínú ìlú bí tó ti wá, kò nítumọ̀ lọ́dọ̀ tèmi. Kí ló fà á tó yẹ wípé òyìnbó wọ́n máa fi comfort zone tí wọ́n lẹ̀, comfort àbí kí ló ń pè, comfort zone wọ́n lẹ̀. Èdè òyìnbó ó máa gbé sí ẹ̀gbẹ́ kan, á wá kọ́ Ifá pẹ̀lédè Yorùbá, á subdue ara ẹ̀, á rẹra ẹ̀ lẹ̀, á sọra ẹ̀ di ẹni tí ò jẹ́ nǹkan kan láti wá kọ́ Ifá ní èdè Ifá. Ṣé pé èdè Yorùbá tí gbogbo yín sọ èdè Ifá ni? Ifá lẹ̀ ń kì í ní gbogbo wa ń sọ. Okay, òyìnbó ò ṣe wá kó kọ́ lédè òyìnbó, kó kọ́ lédè Gẹ̀ẹ́sì. Italian man tó lọ sí ilẹ̀ Kóòtù Òjìrè tó lọ di babaláwo tó padà wá, kò ṣe máa kí Ifá ní èdè Ìtàló. Yorùbá ló máa tún fi kí Ifá. Can't you see? O lè ríra ẹ, o lè rí bó ṣe tóbi sí, o lè rí bó ṣe tó, bó ṣe kàǹkà tó. Man kan sọ kinní kan fún mi, ó rí mi lórí Facebook náà ni, ó wá ráìtì mi, ó ti rò pé mi ìlọ́kọ́ ń lé mi níranù fẹ́fẹ́ mi. Ó bá ní ṣé Yorùbá ni mí ni pé òun pé ìyá olóríṣà ni mí pé kinní kan, ṣé mo ti marry? Mo ní kí wá lóde, èwo ni ṣé mo ti marry? Mo lè mi ti marry. Ó ní ká ní òun mi ti marry, òun ò bá fẹ́. Mo ní lóòótọ́ ni, bó ṣe ń fẹ́ yàn nìyẹn. Ó ní nǹkan tó fa problem àwa ọmọ Kóòtù Òjìrè ni colonization number 1, number 2 ẹ̀sìn àjòjì. Now ìyẹn òun ṣe adúláwọ̀ o, òyìnbó ni o. Kí lorúkọ ọmọ ẹ? Ó ní Fákáyọ̀dé. Ifá Káyọ̀dé. Jésù ò Káyọ̀dé lọ́dọ̀ tiẹ̀ bó ṣe wà lọ́dọ̀ àwọn èèyàn tèmi. Ẹ̀yin èèyàn mi, Jésù lẹ máa fi sẹ́gbẹ́ kíní yín. Jésù Káyọ̀dé. Muhammadu Yusuf, Muhammadu kíní kan, Muhammadu. Ẹ ti padà gbọ́ wípé lọ́pọ̀lọpọ̀ orúkọ tẹ́ ń jẹ́ nílẹ̀ Yorùbá tó jẹ́ orúkọ Lárúbáwá, ẹlòmíì ń jẹ́ igi, ẹlòmíì ń jẹ́ iná, nítorí ẹ̀ lẹ ṣe ń wùwà pàpà lági. Ṣùgbọ́n nínú ìwé NASFAT gbogbo ẹ̀ ni mo ti bá wọn kà. Wọ́n wá translate ẹ̀ ní ìwé tó máa suit yín. Àṣé orúkọ igi lọ́gbé wá fún yín, ẹ̀yin náà dẹ̀ ń jẹ lọ. Bá yín sọ ẹ̀kú ní gbọ́, torí wípé ẹ̀sìn mùsùlùmí yẹn, ẹ̀sìn yẹn mi ò rí àgbákò tó láyé yìí. Àgbákò ńlá ni. Àgbákò tó ẹ̀sìn mùsùlùmí mi ò rírú ẹ̀ rí. Ṣé láwọn ọmọ tó bá kọ́ nílànà mùsùlùmí tó bá lẹ́yìn lílù àlùpàmákù tí wọ́n fi ń kọ́ wọn,
tó bá dàgbà báyìí wá burú jọjọ. Ẹ fẹ́ kí n máa sọ ni ntí mùsùlùmí ntí ẹ̀sìn mùsùlùmí ti ṣe nínú ẹbí mi ni. Ẹ fẹ́ kí n máa sọ ni I saw everything while growing up. Ẹ̀sìn mùsùlùmí is a tyrant ẹ̀sìn. Very tyrant. Ẹ̀sìn Kristẹni tún wá worst. Ṣebí àwọn mùsùlùmí ti jẹ́ kó yé yín pé ìmọ̀le ni tiwọn. Àwọn sì máa lù ẹ́ tó máa fi gbà ni. Àmọ́ àwọn Kristẹni, they will play on your intelligence, play on your emotions, play on your psychological and play into your brain to go and plant it there that Jesus died for you. That you may be saved, that you may not die. He was made poor so you can become rich. Jesus Christ was made poor so you can be rich. Are you rich now? If you are so rich, wetin dey do you for your country? Wetin make you no carry your richness go your country, go dey stay? The ones wey dey your country, ara orokun ara ora diye, bẹ́ẹ̀ sì rèé wọ́n yé ń kígbe Jésù. Ta ló wá ń tanra wọn nú èmi àti yín ìpà ń para olóhùn pàjá. When you say you are a Christian here, they will look at you. No matter whatever Christian you call yourself, if you are not a Catholic, you are no one. If you are a Catholic, you are a second class. Have you ever asked yourself, wọ́n ní Pope, kí ló dé tí èèyàn dúdú ò fi di Pope láti ọjọ́ yìí nínú ìlú yìí? Lè dí ní nínú Vatican ẹbẹ̀ ń gbígbó. Tó bàtà ẹsẹ̀ wọn ni. Èèyàn dúdú máa di ìjọ tí èèyàn dúdú bá di Pope ní Catholic ní Vatican tí ó wà lẹ́yìnkùlé lémi yìí. Ìjọ tí èèyàn dúdú bá di Pope níbẹ̀ gbogbo ìta ló máa sọ pé àwọn ò jẹ́ Catholic ni. Àwọn ò ṣe Catholic ni. I'm telling you the fact. The factual fact. Why tí àwọn Pope tí wọn kì í fi ń bímọ? To you all. Inú nǹkan tẹ́ bá ẹ̀yin Catholic Nàìjíríà, ẹ̀yin Catholic ilẹ̀ kóòtù òjìrè. Ẹ̀yin Catholic adúláwọ̀ inú nǹkan tí ẹ bá nínú history tí wọ́n sọ fún yín ni wípé ìdí tí Pope àtàwọn fathers wọn kì í bímọ ni wípé Ọlọ́run ló sọ wípé wọn ò gbọ́dọ̀ máa bímọ kí wọ́n lè wà holy, kí wọ́n lè padà wá sọ́dọ̀ Ọlọ́run ní holiness, kí Olódùmarè lè ṣe kíni kó lè sọ wọn dọba nínú heaven tó create ilẹ̀ fún yín. And in the real sense, I was in the history class ní Ìtàlóńbí, mo láǹfààní àti lọ lé wọn, ilé ìwé wọn. Now, historian teacher yẹn sọ fún mi ní wípé kò rí bẹ́ẹ̀ o. Wípé kí ló tèmi ṣe lérò pé wọn kì í bímọ, ó ní Ọlọ́run ló ní kó má bímọ. As naive as I was, as innocent and ignorant. Mo sáré yàdá lóhùn pé Ọlọ́run ló ní kí gbogbo wọn máa bímọ. Ó fẹ́ rẹ́rìn yó. Ó ní kò rí bẹ́ẹ̀, ó ní the last Pope tó jẹ́ tán fi change law yẹn ni wípé Pope yẹn bímọ. Ó dẹ̀ ní ìyàwó, kì í ṣe kíní, kì í ṣe kejì, kì í ṣe kẹta. Tí Pope yẹn ni wọ́n máa níyàwó tó pọ̀ as much as they wanted. Ní ayé ìgbà yẹn kó tó di pé àwọn European, àwọn òyìnbó wá ṣe jẹ́ pé wọ́n máa one wife. Tí wọ́n fi wá ń kọ sínú Bíbélì fún yín pé wọ́n wife. They were polygamous. They were polygamous. Wọ́n fẹ́ ìyàwó bó ṣe wù wọ́n. Now, lẹ́yìn tí Pope yẹn wá kú tán, ọmọ ẹ̀ kan wá succeed. Ọmọ ẹ̀ tó succeed yẹn, ọmọ ẹ̀ yẹn jẹ́ tyrant. Ó ń pààyàn, ó ń ṣe oríṣiríṣi, in fact ẹ̀jẹ̀ èèyàn, orí èèyàn lójú tiẹ̀ kò jẹ́ nǹkan kan. He was brutal. Ó bad gan.
má ní ẹ sọ fún mi bẹ́ẹ̀ ó ní lẹ́yìn ìgbà yẹn ló wá sọ wípé ṣé wípé fada yìí tó ní ìwà ìrẹ̀lẹ̀ yìí ló bírú pàpàǹlágì yìí wọ́n wá fagilé pé látẹ̀ni lọ àti fathers àti pope wọn ò gbọ́dọ̀ marry àtàwọn sisters wọn ò dẹ̀ gbọ́dọ̀ máa bímọ just because of that only person. It was not an heavenly order that fathers and the pope and sisters tí wọ́n borí tí wọ́n bò wáyé wọn kì í bímọ. It's not an heavenly order. It's a man-made law. That aside, ẹ káàbọ̀ bàbá mi Adépọ̀jù. Now, Julius Caesar, ẹ ṣáà rántí àsìkò ìgbà Julius Caesar. You remember, gbogbo yín lẹ wo Spartacus. You remember, you saw the kind of lives they live in that movies. Ẹ̀yin kàn máa ń wo movie ní ẹ̀ kí n jẹ́ kí movie kó send the real signal, the real truth, the real story. You don't understand and assimilate and digest what you watch. You just watch movies, listen to music for fun. I don't do that. I learn by watching movies. I learn every word tó bá bá mi sọ máa mú ọ̀rọ̀ tí mo lè fi gbọ́n bẹ̀, tí mo lè fi lólé ayé. Now nínú Spartacus tẹ́ wò yẹn bọ́ ìgbé ayé tí gbogbo wọn gbé láyé ìgbà yẹn gangan nìyẹn. They sleep with, they see, mo ṣe sọ pé àṣìmá wá sọ̀rọ̀ nípa obìnrin. They see women as sexual. The only thing tó ń fi rí obìnrin ni wípé ìsídà kó bá sùn. Only kò fi satisfy urge as a man. Ó tán kó bá sùn. Tó bá ti wípé ọkọ àwọn clan kan àtàwọn clan kan wọ́n fẹ́ ní clash. Wọ́n dẹ̀ rí pé àwọn clan yìí ó ju tàwọn lọ. Wọ́n wá mú obìnrin tó fine nínú àwọn ọmọ ọba yẹn princesses. Wọ́n mú ìtò fine jù láàrin wọn. Wọ́n á lọ dash wọn pé eléyìí ó kú o nínú ìlú yẹn dẹ̀kẹ̀rẹ̀ níbi tó ń mú obìnrin yẹn lọ ó kú ó yẹ òkò kan wọn. Wọ́n ti. But to you òyìnbó wá preach fẹ́yìn wípé owó orí tẹ̀ ń san ẹ ti ta obìnrin yẹn nìyẹn. They made you to hate your real self. And it wasn't so during your forefathers' days. Ní ọ̀dọ̀ tí wọ́n, they go, they tẹ́ bá mọ̀, a ní kẹ́ lọ wo àwọn movies, watch movies. Wọ́n máa san bride price bí ọlá Ọlọ́run ni. Tó bá máa gbé bride price, wọ́n á gbé gold, wọ́n á gbé silver, wọ́n á gbé oríṣiríṣi nǹkan wá, owó máa lọ bẹ̀rẹ̀. To take one woman. Bó pa woman yẹn ni o, bó máa yè ni o, bó máa suffer in agony ni o, ṣòro àwọn tó ń ta obìnrin yẹn kò kàn wọ́n. That was how they lived their lives. They used to see women as tools. Is either tools to start war, to stop war, or to satisfy their sexual urge. Which your forefathers weren't like that. They wọ́n pọ́n obìnrin lé, wọ́n rí àwa obìnrin bí nǹkan àlùmọ́nì, bí nǹkan tó yẹ kí wọ́n pọ́n lé, agbára ń bẹ lọ́wọ́ àwa obìnrin. They fear us, they adore us, they idolized us. Now these people came and changed the narratives. And you all see it as if àwọn nìkan ló mọ̀ ṣe, àwọn bàbá ńlá wa, they have always been a failure to your own best of knowledge. Your forefathers have always failed and failed you. Kò sí nǹkan èèyàn kan tí àwọn forefathers ẹ fi dá sí ẹ. They were so horrible. They need to be forgotten. They need to die. They deserved
everything, all the hatred in this world. Why? Because they made you to believe so. Now, one in Mary's lesson, stop killing of twins. She Mary's lesson, no sọ bó ṣe ń kí àwọn ìbejì fún àwọn bàbá ńlá tiwa. Mary's lesson ló sọ wípé tó bá bí táyé kányìn tán ìkejì míì tó máa wá lẹ́yìn wọn Ìdòwú ní kẹsọ́, Àlàbá, Ìdògbé, Ìdòhà. Ó ní kẹsọ́. Ṣé nǹkan tí Mary's lesson fún yín nìyẹn? Àwọn kan tiẹ̀ sọ wípé àwọn lọ́kọ́ àwọn bàbá yín bó ṣe ń wọṣọ. Nígbà tí àwọn bàbá ńlá yín wọ́n sányán bàbá aṣọ, Mary's lesson àbáwọn òyìnbó ló kọ́ wọn bó ṣe ń hun sányán. Àbí ńgbà táwa ti dé ìlú òyìnbó yàrí sányán lọ́rùn wọn rí. Aṣọ òkè ṣàrí lọ́rùn wọn rí. Àlàárì ṣàrí lọ́rùn wọn rí. Ọ̀dọ̀ wa ló ti ń wọ̀. Yet, we believe they think for our forefathers. They taught them how to live like humans. Yet, our forefathers didn't live even before these people came. Wọ́n ṣe ètò ìṣúná wọn, ètò everything wọn, gbogbo nǹkan wọn lọ létòlétò. Wọ́n rí, wọ́n mọ ẹ̀gbọ́n lẹ́gbọ̀n, wọ́n mọ àgbàlagbà. Wọ́n mọ bí táṣẹ ti wá. Wọ́n mọ bí tí àṣẹ ti dá dúró, wọ́n mọ ẹni tí kò lè pàṣẹ. Ẹrú mọ́ra ẹlẹ́rú, ìwọ̀fà gan ò ṣàṣejù. Ìjòyè gan ò ṣe bí ọba. Now they turn everything upside down. And you follow suit. Torí wípé ibi tí reading bá lọ, ibẹ̀ lẹ́yìn dà lọ tiyín. We all follow suit. Now, àwa rí àwọn kan tó wá ń pè wá pé ẹ padà ńbẹ̀ yẹn ọ̀nà parun ni. You said no. You want to change and beautify the narrative that Jesus is a black man. No matter if Jesus was a black man, if Jesus was a purple man, if Jesus was a red man, I don't want to know him. I'm sick and tired of hearing about these two people, Jesus and Muhammad. I want to hear about what Eshu did for me. I want to hear about Shango, Ogun, how he fought, how he created the first gun ever. I want to know how he created the first arrow ever. Ogun, I want to know how he did it. I want to know how Oduduwa came. Not the one they told me came from Mecca to suit the narrative to their own. I want to know how Oduduwa was born in my land. How they got pregnant and gave birth to him. In Ile-Ife. Àwọn àgbààgbà Ile-Ife wọ́n mọ̀ dọ́là. They will not say it because things are not the way it's supposed to be. Mo ní àǹfààní pé man kan pè mí. Now, mo máa ń wo kíní yẹn nínú movie mi ò mọ̀ pé ó rí bẹ́ẹ̀ náà lọ́dọ̀ tiwa. Nínú China movie mo máa ń rí wípé àwọn family kan àwọn yẹn ló mọ history. The real history, they pass it down from generation to generations. And history tí mo sọ yìí kì í ṣe history abala ibì kan. Àwọn family kan ló máa mọ̀ nípa history àwọn warriors. Àwọn ológun láti ìgbà dé ìgbà, láti generation to generation. Àwọn family yẹn tó bá fẹ́ gbọ́ the authentic one family yẹn ló máa ti gbọ́. Because they pass it down. And they are so secretive tó yẹ pé o ò lè mọrú family tó jẹ́. O ò lè mọ bí tí family yẹn wà. O ò lè mọrú family tó ń ṣe. Very, very secretive. They hide themselves from the general public so that wọn ò ní clear lineage wọn. Wọn ò ní pa gbogbo wọn. Ọmọ tó bá bí sínú ẹbí yẹn lè they keep that secret with that child láti youth age.
and they make the child know, okay, this is a generational thing. Oh, they source it out with anybody whatsoever. They keep it in the family. About the warriors, a warrior family made to money pa àwọn òrìṣà, to money pa everything. Family ẹ ló máa ti wá. Secret in your family, kò sí nǹkan tó lè mọ̀ ṣe kò lè leak. They're just like that. To preserve history, they preserve it through passing it down. That is why àti ma prolong generation. Ó wà very, ó jẹ́ nǹkan tó yẹ pé ó jẹ́ nǹkan tí àwọn baba ńlá wa mú lókùnkúndùn. Pa ìdí nìyẹn tó fi rí wípé ọmọkùnrin ṣe kókó nínú ẹbí nìyẹn. Pé òun ló máa lè yàtọ̀ sórúkọ, òun ló máa mọ̀ nípa history yẹn lọ, òun ló máa sọ everything down, tó máa pass it down. So they know they die having no regrets when they have male children. Tó bá bímọ ọkùnrin. These are the things that made us unique, that made other clans, other people, other country, other nations unique. Because of their undiluted history that they are preserved. They won't write it down so that it will not be manipulated. Tó bá jẹ́ wípé òyìnbó rí Ifá gbá mú ni wọ́n ti gbọ́ pé wọ́n lè mú gbá Ifá mú kan change gbogbo ohun tó wà nínú Ifá ni òyìnbó ti máa change. Odùduwà wá láti Mecca, but they changed the narrative so that ẹ̀yin tẹ́ jẹ́ Mùsùlùmí ẹ sọ wípé Odùduwà tó wá yẹn ó wá change gbogbo mentality yín nípa òrìṣà ni ẹ̀yin lẹ gbọ́ sí lẹ́nu. Now, nígbà táwọn Mùsùlùmí tí wọ́n ti succeed láti sọ wípé Odùduwà wá láti Mecca, ẹ̀yin Kristẹni náà ẹ tún wá dìde lọ́sàn kan òru kan. You think this our brain ẹ kàn lè má ti gìbò anyhow? Kẹ́kàn máa rò pọ̀, ó easy fún yín pa. Kẹ́ wá sọ fún wa wípé Jésù ènìyàn dúdú ni. Tó bá dúdú ó dúdú sápò ara ẹ̀ òun nìyẹn. That is his headache. I don't want to know anything about him. I've heard and I've heard enough of Jesu àti Muhammad. I want to hear about my own forefathers. I don't think that is too much to ask. I want to hear bó ṣe tẹ ìlú Ìpẹ̀rùdó. I want to hear more about it. Even though you want to lie for me, tó fẹ́ parọ́ ẹ̀ fún mi, ṣáà sọ fún mi nípa ẹ̀. Tell me sweet things that was waiting go sweet me for belle. Because àti ọdún tí wọ́n ti ń pa irọ́ nípa Jésù fún mi, how he died for me. Somebody that has never stepped on my land dying for me. How can that connect? How can I connect that? And meanwhile, our forefathers fought and died. Some of them died. Ẹranko ló jẹ òkú wọn nínú igbó níbi tí wọ́n kú sí. Ẹlòmíì nínú wọn ò lórírun. Ìtó lórírun gan àwòrán tí wọn. Now you want me to now lẹ́yìn tí mo ti kózóbò Jésù jẹ látijọ́ yìí. Now you want to change it and rebrand Jesus and give it to me saying I'm black. Omo, you no go sell, you no go work. What is wrong with we black people? Last time tí Ìgbòho dìde fún ilẹ̀ Yorùbá, gbogbo clubhouse dàrú, gbogbo Twitter dàrú ni, gbogbo Facebook gbaná ni. Everywhere was on the move. Pang, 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 pang. What are they talking about? How many people are talking about it? Who are the largest number of people that are talking about it? The Black African Americans trying to reconnect.
just because of what this man did. Ìdí Ìgbòho ṣe ni wọ́n rí tí wọ́n ń pariwo. Wọ́n mọ ìtí Lísàbí Agbòǹgbò Àkàlà ṣe. Ṣebí nígbà tí wọ́n sọ̀rọ̀ wípé ìgbà tó ogun dé abẹ́ Olúmọ làwọn ará Abẹ́òkúta sá sí. Àwọn nígbà tí wọ́n sá sí abẹ́ Olúmọ tó Olúmọ gbà wọ́n, àwọn wo ló ń jà níta? Ṣé bá wọn Lísàbí Agbòǹgbò Àkàlà and his cohorts. Àwọn ló ń jà. Èmi ni wọ́n kú sójú ogun yẹn náà. Were they all saved? Why can't we for once respect these people that died for us? Why tá máa fi gbé Jésù sínú ọpọlọ wa, tá máa fi idolize tí tá máa fi darúgbó, tá máa fi kú, táwọn ọmọ wa náà tá máa fi tún fi ọlọ́mọdé ká fi rádaràdà lé àwọn yẹn náà lọ́wọ́. Why can't we appreciate these people for once? Kati appreciate àwọn tiwa. Appreciate yourself now. Now another thing. Now sin make you appreciate yourself. A penny. Just for once. Ipe àwọn bàbá ńlá mi o ṣé pé orúkọ tí mò ń jẹ́ leni ṣé pé ọmọlúàbí tèmi náà lè náwó sànyà pé ọmọ Odùduwà ni mí leni ṣé pé àwọn kan ló jà. The same thing is going on now. Ní orílẹ̀-èdè ilẹ̀ Odùduwà yẹn. Ilẹ̀ káàárọ̀ oòjíire yẹn. The same narrative ló tún go on now. Ẹ mọ̀ àtọdún tí Fúlàní ti ń pa àwọn baba ńlá wa bọ̀ ni. Ẹ mọ̀ àtọdún tí Fúlàní ti ń ṣe lo divide and rule ni. Ṣebí Àfọ̀njá nìyẹn. Divide and rule. Wọ́n kàn yín wọn àti kí ló ti ń porúkọ ẹ̀ síra wọn. Wọ́n bára wọn jà, wọ́n para wọn, ẹni kálukú ṣe títí tí fúnra wọn wọ́n pa Àfọ̀njá, Álímì àtàwọn èèyàn ẹ̀. And Àfọ̀njá died. Yes, ẹ̀pà òbóró mọ́ nítorí wípé ó dalẹ̀, nítorí wípé ó padà sẹ́yìn, nítorí pé wọ́n parọ́ fún, nítorí wípé wọ́n gé ní heart ẹ̀. Ó lose odindi Ìlọrin sí fún wọn. Adipin other Yorùbás wọ́n learn láti set aside differences wọn. Wọ́n lọ pàdé àpòpọ̀ pẹ̀lú Àfọ̀njá, wọ́n lọ help ẹ̀ lójú ogun yẹn ni. They wouldn't have collected Ìlọrin. That is the same thing you people are doing now. I'm pariwo pé Fúlàní yìí wọ́n bọ̀. All you could do is to name us. Name us. Give us names. Give us names. Frustrate us. Do everything. At the end of the day, that thing will happen for Ìlọrin. You won't make it happen again. Ejemi Moki. You won't make it happen again. You won't make it happen again as they take collect Ìlọrin. Make them collect everywhere now. Not be only Ìlọrin they won't collect now. Everywhere. You did reason now. Show ronu ko to shesha. Just because you have self-hate for yourself, so you must help the enemy to annihilate. Just because you cannot accept yourself for who you are as a black person, as Omokaro. Just because. Nítorí ẹ̀sìn Mùsùlùmí ẹ gbọ́ oríṣiríṣi lẹ́nu ọmọ Mùsùlùmí tó jẹ́ ọmọ kóòtù òjíire, tó jẹ́ ọmọ káàárọ̀ òjíire, tó jẹ́ ọmọ Odùduwà, tó jẹ́ ọmọ Ọbàtálá, tó jẹ́ ọmọ Ọbàntà. A sọ fún ẹ wípé kàkà kan gba Yorùbá nation, kàkà kan gba orílẹ̀-èdè Odùduwà tó máa lọ síbẹ̀ tó máa di wípé kinní kan wọn tí ì sọ kò ṣe pé kò ní ṣe ẹ̀sìn ẹ o, ẹ̀sìn tó fẹ́ wá ṣe ó máa ṣe o. But ó pè é kí brother òun tó jẹ́ Mùsùlùmí ẹgbẹ́ tó wà nínú tó jẹ́ Fúlàní kó wá gba ilẹ̀ kó pa àwọn èèyàn ẹ̀rùn torí pé ó jẹ́ Mùsùlùmí. Àwọn bàbá yín Láì Muhammed Ààrẹ Ọ̀nà Kakanfò yín gan wọ́n tàn bá nẹ̀ náà, wọ́n gbọ́n wé láwà ní fún náà. Why
What are you people saying? At the end of the day, Togunbade, who is going to fight for you? Sunday Igboho, ó dìde fún yín, oríṣiríṣi nǹkan lẹ ti pè, bó ṣe máa ṣe tó ní kú síbi tó wà, gbogbo ẹ̀ lẹ ti wálẹ̀ fún. Just because you cannot accept yourself that you are a adúláwọ̀ nìyẹn, o lè accept Orísun ẹ̀ because you think Orísun ẹ̀ ti dirty jù. You don't have to, you cannot associate pẹ̀lú Orísun ẹ̀. Wọ́n gbọ́dọ̀ bá ẹ nídìí ẹ̀, and so gbogbo ìran ẹ gbọ́dọ̀ wipe off. Èèyàn ń torí àwíjàre kí tán lẹ́nu. Adúláwọ̀ ni mí, ó tẹ́ mi lọ́rùn bẹ́ẹ̀, mi ò lè gbàgbé Orísun mi nítorí wípé Orísun onírìsùn olórísun tí mo fẹ́ gbéga. Ọmọ Káàárọ̀ Oòjíire ni mí. I am proud of it anywhere. Tí n bá dìde tí mo bù ṣe gàgàrà àǹkárá lásán. Àǹkárá lásán tí n bá wọ́ tòkè tilẹ̀ tí mo róró sí tí mo ya gèlè mi gẹ́gẹ́gẹ́ tí mo lọ ní tèmi lọ́ máa wò tí màá fi dé junction. Àwọn òyìnbó yẹn máa wò mí ni. Àgàgà kí n tún wá fẹ́ pa wọ́n kú tán kí n tún wá gbé bídìlé. Iyùn lóríṣiríṣi kí n fi iyùn sọ́wọ́ kí n fi sétí. Wọ́n máa wò mí títí débi tí mò ń lọ ni. Torí wípé wọ́n rí wípé yes. Kì í ṣe nítorí wípé wọ́n like aṣọ tí mo wọ̀ yẹn, wọ́n wò pé yes, this is our identity. Kúrìnà tó jẹ́rìí. Ṣùgbọ́n tí n bá wọ ṣòkòtò, kí n wọ bomb short, kí n gbé gbogbo ẹ̀ sí, wọ́n máa wò mí lọ́ máa gbójú kúrò lára mi. Kò lè jọ wọ́n lójú nítorí wípé identity tàwọn ni mo kó sára. Identity wọn ni mo kó kọ́ra, kì í ṣe tiwa. They would even appreciate me more nínú aṣọ wa ju aṣọ tí wọ́n lọ. Kí la wá ń tanra wa fún? Kí la ń ṣe ra wa fún? Ẹ ṣe báyìí náà. Mo máa leave yín pẹ̀lú ọ̀rọ̀ èèyàn kan. Ọ̀rọ̀ náà ni wípé learn to accept your real self. Stop trying to be others. Ó dàbọ̀. Kó o gbìyànjú láti kọ́ bí wọ́n ṣe ń gba ara ẹ̀ gẹ́gẹ́ bó o ṣe rí àti gẹ́gẹ́ bó o ṣe jẹ́, bórísun ẹ̀ ṣe rí gangan. Kò yé gbìyànjú láti ṣe bí ẹlòmíì. Èmi gangan lèmi, wọn ò nífẹ̀ẹ́ ẹlòmíì ṣe mí. O ti fi ra iṣẹ́ ẹlòmíì báyìí. Ọ̀nà ìdá tí wo fi jẹ́wọ́ gangan. Dàbọ̀. Wọ́n máa kúkú bá yín sọ.